àti wọn bí ibi tí a máa ń lọ ní kánà ní galilei òun ni láti lọ ibi tí jésù ti ṣe iṣẹ ìyanu ibi tí jésù ti ṣe iṣẹ ìyanu wọn fi bẹ wọn wá wọn wá ní ká béèrè ìbéèrè a wá béèrè ìbéèrè lọwọ àwọn tí ń mú wa káàkiri ìbéèrè tá a béèrè lọwọ wọn ni pé ẹjọ láti gbà tí jésù ti délé ayé ṣé kò ṣe iṣẹ ìyanu kankan yàtọ sí ìta wá wò ní kánà ní galilei yìí ni wọn ló ṣe iṣẹ ìyanu a wá ní níbo ni àkọsílẹ iṣẹ ìyanu yẹn wà níbo ni àkáǹtì rẹ wà tí wọn sọ fún wa ni pé inú ìwé tí ó pé ibẹ ló wà the complete book a wá wá ń ṣe kàyéfì pé complete book yẹn bóyá another new version of bible ni a ó fọkàn sí kùránì o a wá gbé bible wa jáde a wá fi hàn wọn wọn ní bible kọ ní ìwé tí ó pé yẹn wọn nínú o wọn ní ìwé yẹn gangan wọn ní àsọtẹlẹ rẹ evidence ìwé yẹn gan wọn ló wà nínú 1 Corinthians 13 verse 9 àwa náà sì lọ síbẹ̀ tí ò rújú táwa náà sì rí mbẹ pé ìmọ̀ apá kan ni àwa sì ń lọ àsọtẹlẹ apá kan ṣùgbọ́n nígbà tí ìwé tí ó pé bá dé èyí tí sapá kan yóò dópin ìwé tó pé yẹn gangan làwa fẹ́ wá mọ̀ báyìí búlù ni black ni tàbí yẹlò tàbí gírínì báwo ló ṣe tóbi tó wọn ní bẹ́ẹ̀ kọ́ wọn ní n tó yẹ ká béèrè ni pé láti bolú ti máa jáde ta la máa fi rán àwa náà sì béèrè bẹ́ẹ̀ wọ́n wá sọ fún wa pé ẹni tá a máa fi ìwé yẹn rán ìwé wa tọ́ka rẹ̀ látọjọ́ yẹn ni mo ti mọ̀ pé kọ́lọ́n bá kó ṣe ìdáríjì fún mi torí èmi ò gbà pé lẹ́yìn jésù òjíṣẹ́ mi tún bẹ̀ àmọ́ ìgbà tí a rí evidence tí wọ́n sọ fún wa pé òjíṣẹ́ yẹn o kò ní mọ̀ ọkọ kò ní mọ̀ ọ́kà a máa sọ fún pé kó máa kà òun á sì máa sọ pé èmi kò mọ ìwé kà a sì rí life ta sì rí nínú Isaiah 29 verse 12 ta sì rí mbẹ pé a sì fi ìwé náà ìwé complete book yìí a sì fi fún ẹni tí kò mọ ìwé a sì wí fún un pé ka èyí òun sì wí pé èmi kò mọ ìwé kà Isaiah 29 verse 12 wọ́n fi ìwé yẹn tó pé yẹn ti ṣe àlùkùránì tí wọ́n sì fi rán òjíṣẹ́ ńlá anabi muhammad tí wọ́n fi rán wọ́n fi bó ṣe ju bíbélì lọ hàn wá o àmọ́ kò tí ì sàǹfààní yẹn fún un lásìkò yìí gẹ́gẹ́ bí àánú ọlọ́run ó dàbí pé ara ń dọ̀pọ̀ ẹ̀ báyìí torí àsìkò gẹ́gẹ́ bí kádàrá ọlọ́run ọlọ́run bá wá kádàrá àárí evidence bíi méjì kan tó máa fi mọ̀ pé tá à ń sọ yìí kì í ṣe pé ìsorí mo gba islam ni mo á fi ń sọ láti lè boost evidence gan tí ìwọ náà lè lọ ṣe ìwádìí lórí rẹ̀ àkọ́kọ́ kùránì tí mùsùlùmí bá ń sọ pé òun lọ̀gá gbogbo ìwé èmi náà ò gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi ò tiẹ̀ gbà pé ìwé ọlọ́run ni ká má ti wá sọ pé bóyá ọ̀gá gbogbo ìwé àkọ́kọ́ tí kùránì tó fi ju bíbélì lọ ìwé apá kan ní bíbélì bíbélì náà ló tọ́ka rẹ̀ mi kọ́ o àkọ́kọ́ àlùkùránì tó bá ń ròyìn ọlọ́run ọba kò sí àṣìṣe ńbẹ kò sí mistake ńbẹ àmọ́ tí bíbélì bá ń ròyìn ọlọ́run ọba a máa rí fọ́ọ̀tì níbẹ̀ o lẹ́yìn ìgbà tí mo gba ẹ̀sìn islam mo dúpẹ́ lọ́wọ́ àwọn àáfàá wọ́n ti fi àwọn súràsì kan hàn mí àwọn súrà tá a lè máa fi kírun lẹ́yìn fatiat wọ́n ti fi hàn mí tèmi náà sì há sí orí tí mo sì há sí orí à gbàtẹ́ pé mo wá bible sórí mo wá níṣe ní há sí orí gbà tí mo serious láti gba islam láti máa kírun àkọ́kọ́ nínú súrà kan tí ọlọ́run ọba tó ti sọ ayatu kò sí ìrìn súrà yẹn tí ọlọ́run bá ti sọ pé látàrú sí sì náà tù wà lánàá mìíràn mọ́ fi ọba yìí tẹ́ bá lówó interpretation ẹ̀ ó túmọ̀ sí pé ọba yìí ó lọ gbére kì í sùn kì í tò gbé o a máa àkúkú lè ṣàbò sí bíbélì náà ń ròyìn ọlọ́run ó ròyìn ọlọ́run àmọ́ bíbélì ṣe ròyìn ọlọ́run bá ẹ̀rí mistake ńbẹ bíbélì sọ nínú psalm 44 verse 23 psalm 44 verse 23 ó ní jí èyí ṣe tí wọ́n ń sùn olúwa psalm 44 verse 23 ni ó ní jí èyí ṣe tí wọ́n ń sùn olúwa ọlọ́run ní sùn tó ń jí ni tàbí bò èmi mọ̀ kó ṣe mistake yẹn nìyẹn náà àmọ́ ẹ má ti jẹ́ ká lọ síbẹ̀ ìkejì àlùkùránì kò sí àlùfàṣà nínú ẹ láti ìbẹ̀rẹ̀ rẹ̀ títí dé parí àmọ́ bíbélì àlùfàṣà ń bẹ níbẹ̀ tí n bá sọ̀rọ̀ ìwọ tó ń gbọ́ mi tó bá dá òtún mi lọ sínú solomon 7 verse 6 wà á rí mbẹ̀ pé o ti ní ẹwà tó o sì ti dára tó ìwọ olùfẹ́ mi nínú adùn ìfẹ́
iduro re dabi igi ope ati omu re bi siri esu ajara mo ni emi ogun ope lo emi o di eka re mu pelu pelu nisinsin omu re pelu yo dabi siri ajara 6 to 8 ni mo sese ka yo wa ma ka lati fa 11 lo mo le fi bible nsin ki ma gbe ko ma wo bible bible nbe lo mi ko ma wo lo Solomon 7 verse 6 to verse 8 ati verse 11 to verse 12 iwo to n gbo mi o le so pe ki sa alufasa pe ka ka siwaju ka le mo boya alufasa lo ma yori si a gbo ti e ja wa ka siwaju bayi Solomon 7 verse 6 to 8 ni mo kokoka ja wa ka verse 11 o ni wa olufe mi je ki a lo si papa je ki a wo si ile ti won ni je ki a didi lo si na gbaja ni kutu kutu je ki a wo bi aja ruwe bi itona aja rabala ati bi igi pomegranate ba ruji nibe le mi o ti fi ife mi fun o ma sabosu iwo to ngbo mi alufasa lele tabi ki sa alufasa Solomon 8 verse 8 Solomon 8 verse 8 o tun fi kun legbe o ni awa ni arabirin kekere kan oun ko si ni omu ki la wa yo se fun lojo ta wa ba fe fe se yen ki yen alufasa tun ko niyan alquran oro re ki ta quran alquran oro re ki ta quran kin to danu do quran to ba royan lohun ko si mistake nbe amo bibeli mistake nbe nbe ta ba ti kirun tan we ri pe gogo masalasi ni won fi awon nkan ta mama ake ta mama ake ta mama ake ta mama afa ta mama recite lara won la npe ni la ilaha illa allah ka mama fa wa da ula sharika la la uli muliki wa la uli hamdu wa huwa ala kulli shay'in qadir nigba ti won lo wutumo re labe nton le mo gogo masalasi yen to gbe ko masalasi o ntumo si pe wa huwa ala kulli shay'in qadir to tumo si pe gogo agba yan yan abe to lohun ba la lo wa Qur'ani o royan lohun oba to si clear nbe yen amo bibeli o lohun o gba akukun le ni ko gba fun Qur'ani ti pa ti pa o na fe royan lohun bayi e wa bo se royan lohun ninu Genesis 32 verse 24 Genesis 32 verse 24 lowo so heading ni Genesis 32 verse 24 lowo so heading ni o ni Jacob ja ijakade pelu Olorun Jacob o ja ijakade pelu Olorun ko so le fe o fi subtitle si to ti ki e ko le mo pe ohun mo nto ohun so Jacob atolohun ba ja ijakade ni verse 27 Genesis 32 o wa ni o si bi pe ki loruko re ohun si down se mo ko so ku so ni ko ma lolohun bi yan lere pe ki loruko eyan iyen bo Olorun ba ko beli se royin re o wa ni Jacob ni Genesis 32 verse 27 ni mo ka yi o ohun wa ni ni pe oruko re ni Jacob mo bi ko se sweli nitori iwo ti ba Olorun ati eniyan ja